Orílẹ̀-èdè Yorùbá. Padà sẹ́yìn. Orílẹ̀-èdè Yorùbá. Kò sí ìpadà sẹ́yìn. Mo tuntun wí o. Mo tuntun sọ. Orílẹ̀-èdè Yorùbá. Kò sí ìpadà sẹ́yìn. Gbogbo ènìyàn àwọn tí wọ́n kọjá tó bá ń gbọ́ wa. Àwọn tá a sọ ní mímọ̀ fún gbogbo wa ní wípé àpapọ̀ kọ́kọ́rọ́ kò sí ẹnikẹ́ni tí a wá bú tàbí bájà rárá o. Rárá àti rárá bí kò ṣe ohun tá a ń fẹ́ òun là ń sọ yìí. Kí ni ohun tá a ń fẹ́ gan? Orílẹ̀-èdè Yorùbá. Ohun tá a ń fẹ́ gangan ni orílẹ̀-èdè Yorùbá láti jáde kúrò ní orílẹ̀-èdè tá a ń pè ní Nàìjíríà yìí. Ohun tá a ń dùn nìyẹn. Kò sí jù bẹ́ẹ̀. Ọ̀kẹ́ ọgọ́ta ní Yorùbá tí ń bẹ ní Nàìjíríà yìí. Èyí tá ń pè ní 60 million. Ìyà ti jẹ ní àjẹkú. Ìyà jẹ ní àjẹpa. Bábá kèsì ní ẹwo lẹ. Bí ẹ ti ẹ̀wọ̀ ẹnu ọkọ̀. Oko ò ṣeé dán, oko ò ṣeé dá. Àwọn ẹran ti jẹ tán. Àwọn ọmọ wa ìyà ń jẹ wọ́n. Wọ́n kàwé kò sí nígbà tí ríṣẹ́. Gbogbo ẹ̀yí bárabàrà tó lo bòròbòrò bárabàrà. Nígbà tó wá yá wá wò wípé kí la lè ṣe, kí lè tó wá gan. Wọ́n bá ní gbogbo ẹ̀yà tí ń bẹ Nàìjíríà ìpátá. Kò sí ẹ̀yà kan tó tóbi tó ilẹ̀ Yorùbá. Ló wá dé nígbà náà tí àwọn tó tóbi tó pọ̀ lórí. Ní ìyàwó wa máa jẹ wọ́n. Ìdààmú wa máa bá wọn, kí ìṣòro máa bá wọn. Yorùbá tó pọ̀ tó ilé kò sí olùgbèjà kankan. Ọwọ́ Ọlọ́run nìkan ṣe ní Yorùbá wà. Kò sí ènìyàn kan tó jẹ́ olùgbèjà. Ẹ jẹ́ ká wo ilẹ̀ ká wo ẹnu ọkọ̀. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn nǹkan wọ̀nyí. Láṣẹ kúkú wípé ìgbà àti àkókò tó kí Yorùbá ó jáde kúrò ní ilẹ̀ táǹpẹ̀ ní Nàìjíríà. Àbí kí la sọ pé à ń fẹ́ o? Kí la sọ pé à ń fẹ́? Òmìnira orílẹ̀-èdè Yorùbá. Òmìnira orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Ohun tá a ń wí nìyẹn. Ohun tá a sì ń fẹ́ nìyẹn. Tí a sì ń bẹ Ọlọ́run wípé àkókò rẹ̀ tó. Wọ́n ti gbé e láti ìgbà ayé bàbá Awólọ́wọ̀. Wọ́n gbé e kò síbi tí wọ́n rí gbé, wọ́n à rí bí gbé wọ̀. Àwọn Bọ́lá Ìgè àwọn láwọn yín, wọ́n gbé e, wọ́n rí bí gbé wọ̀. Àrò kẹta ẹ̀ ní eléyìí, èyí tí bàbá Akíntóyè Stephen àti arákùnrin wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ni wọ́n wá gbé dìde pé àkókò tó kí ọmọ Yorùbá ó bọ́ nígbèkùn, kí ọmọ Yorùbá ó bọ́ nígbèkùn, ó bọ́ nígbèkùn, ìfìyà jẹni láìsí olùgbèjà. Ẹ jẹ́ ká lọ wò káàkiri, a rí i pé ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí, ojú Yorùbá kọ́ èèmọ̀, ṣùgbọ́n àbẹ̀ mọ̀, a sì ṣe bẹ́ẹ̀ ni pé a rí i. Bá a ti ń sọ báyìí ní ìṣẹ́ lómi àbá máa yín mú ni. Bẹ́ẹ̀ yà yẹn tó ní ẹ̀. Ó ò lè rìnrìn àjò bó ti wù ọ́ mọ̀. Gbogbo etí pópó ojú ọ̀nà kódà títí dé àárín ìgboro.
kò sí ohun tí ò lè báyìí kò sí aburú tí ò tẹ̀ ní ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí. nígbà tí ìjà ń bára yìí bẹ̀rẹ̀ ní nǹkan bí ọdún méjì sí ní báyìí ẹgbẹ́ orí ọ̀fẹ́ ọlọ́run àfọlọ́run tó kàn kó wa yọ ó lé ní 29,000 ìyẹn ní fẹ́ ẹgbẹ̀rún lọ́nà mọ́kàndínlọ́gbọ̀n tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá ẹ̀rí ẹ̀gbọ́n lé nì ẹlòmíì ò ṣe bẹ́ẹ̀ ni pé òun wọ́n lórí bá ti wọ̀ yí pé kò kàn wá láìsí mọ̀ pé ìwọ ti ń bẹ lórí rẹ̀ akọlù rẹ̀ ń kàn wá.